yourself. Hey, I confirm what you like. Go check and lose it all. Ah, no share. What's wrong with you? Can it be oti more lara anytime? We fe kama wale o fe jade. Ah, we dey take 25. Ah, jare now. But anyore, Emma Bin, all is not my fault. It's my brother's fault. They don't want me to step out of the compound, let alone to leave the compound. Oh God. Lies, your brother. Let's go tell Yemi. Oh, Yemi, pa. Ah, my boy. I don't know what's wrong with you. Wait, are you in your brother's house? Your maid here? Can you watch Yemi? Please, this is my affairs, my family affairs. You cannot understand. Go lay Yemi. Certainly. Moto ti brother mi niki nu tin ba nu by the time tan ba ma fi de ni kiku ni yiye I kan ma sele si mi be eyin gan te wa nbi itejo re mi tan ba ba yin bi kan tan ma se fun yin you will not like it se su ja di brother re o de ri fi mo de ni le ja lo ja re ko do nu moto ke go let's go out ah ah go to le so ja de o de ndu lenu e ibi to ri ba da yan si le yan gbe so you can't understand dale ko si wa la o ma nu o pele. Joseph. Sir. Joseph. Sir. Joseph. Sir. Mo da inu. Emi lo mo pe. Emeta. Et tu te dis que tu es un bon. Oh, bon. At all. I don't know what's wrong with you. Pray a me, a prayer me, they for any simple instruction. Go obey. Can you share? Are you alright? Ah! Sure, give me your mom, but I don't know. I'm monitoring everything. Mo fun simple structure mo ni ko ma jade. Mo dey try to lati meet friends. You are trying to meet with friends. Mo ma call don wole now. You don't share what I'm looking for. Sure, wa okay sha. Mo ni o gudo jade. Mi o fe ko ma kore. You're so stubborn, kilophenolate, my friend. What was it that you need that I'm going to stop lying? Ha! Just simple instruction. Joko no le eko ma kama no verse. Koma wo TV, I want different stations. Eh? On wa mbe fwen. Kilo wa kilo to need. Well, let me give you benefit of doubt. Yeah, Abi. You wanna express that early. Let me know if you even need anything that I'm not doing. Emi na fe ma jade n fe ma tele awon ore mi jade wardrobe mi de ti o ti gbo n fe change wardrobe then emi na fe sise ke mi na le ma bi aye se ri. Eyin omode si I don't know what's wrong with you. Hustle abi ki mo gbo. That is the truth. So pe ofe se wahala die. Yes, you want to suffer yourself. Mo ti so fun o pe mo gbon wa se. Ise ti o tan se a very very good lucrative job, Joseph. That you will enjoy. Ise mi lo le wa fun ani. Collection mi lo lo ni. Bo wo na sha lo mi na fe lo labor market. Of my guitar, I come to the street car. Come on, show her. And to long, if you see no, it's me, but no, to have a idea by force. Show her, okay. Me, I'm going to see it. Eh? Kilo don't work at me. And concerning, I'm sure to also conquer. What is there? Just tell me. Oh, I saw from your mind. Oh, now, if you want clothes, you should have just said it earlier.
Okay. Now let's do it this way. Woman transfer to the same account. To a fetching but order. Yeah, no, they could buy one can let my bomb go home to need one. But everything I get it. You know, surely no market on shape. Mama people buy more, rare one, one just want to destroy your life. So come fair and let you me on me. I'm your brother. I'm your brother. I love you so much, Joseph. And I want the best for you, no fear for Allah. That's why just stay around. Just enjoy yourself. Be inside. You feel come mix up with them, want to destroy life, friend. So I'm protecting you for yourself. Not for me. You want more share for? Yes. I'm protecting you for yourself. Now. Mushiso, whichever you want. Shake him or running and be him or done. Yes, she might say, tell you, run your die. That's so simple. Done. Joseph, done. So count it done. I'm ready now. Joseph, say, ready day. Ready day. You're looking fine now. Fine now with your smile. That's my boy. What to do? Only ye can Alabama would you better? It's a bafonari. Yearly at the end. Tamu to need a passing. Joseph. Tamu to need a passing. Mato to me. Fumila has it to it. So, Bob, for Carari Pali. Okay, come to think of it. You know, you're already 25. To have a boxers, anything to have a man, you know, you should be a man. It shouldn't be. You should be a man of yourself. You should be a man of yourself. You should be a man of yourself. You should think about it. You know, move rather me. But I think that one is normal. Surely possible. But surely possible, Ben, sir. In fact, I don't know what to do. It is complicated. See, all I know is that Ninule, you, as far as Oginule Lugwa, you are under the bondage. Eh? You are under bondage. And to start off, I need that coco. I don't even know, but I shall know that you are under bondage. But you can't cut a coco, jar the crumble. That's just it. That's the truth. Oh. Otisumi, I don't know what to do. In fact, Otisumi.
Mon Joseph, quoi? Mais moi, plutôt, ça. Ah, moi, je suis pour moi. Mon Joseph, quoi? Ah, moi, je suis là, vous êtes là, non? Joseph, Joseph. I like it too.
alakete o alakete ni sawon lo de ojiki ojiki o risa ni sawon lo de ojikutu won ni kire to fi ndifa oni tori pe kaye le de awon eyan lorun alakete o kare alakete o ose ose nde bele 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 kari so mo pe nini ase kagba gbogbo eto ti mo tin se lori oro re so mo pe gbogbo eto patapata lo ti to ogo anyanmo aburo re Joseph on la do odaba so mo wi pe lato ni lo gbogbo ri buruku re gbogbo ipe ati asasi ti benu aye re yo lo so do abu re piji orire ti e yo ba bo si olori so yi o se nkan ti mo wi yi o ṣugbọn ikilo wa nbe o ikilo meji ni nbe ikilo akoko omokunrin Joseph ko gbodo po ni akata ile re o to ba wa sesi ku o ni akata ile re to ri mo o pe ju o gbodo ri laarin ojo meta ai se be omo eniyan gbe je lowo egbo ha àwọn ìsàlẹ̀ wo bèrè ẹ̀jẹ̀ rẹ̀ wo bèrè ẹran ara rẹ̀ wo fi ẹran ara rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ yílẹ̀ rẹ̀ tó bá di odidi ọjọ́ mẹ́ta tó ọba rí èyí ni ìkìlọ̀ àkọ́kọ́ wọn wá ní kò tán bẹ́ẹ̀ o alákẹ́tẹ́ ní kò tán bẹ́ẹ̀ o ẹlẹ́ẹ̀kejì sọ́ọ́rí èdè kan ò gbúdọ̀ dé ọ débi pé kí àṣàsí kan ó ṣe ọ tọ́ wá yanu rẹ gbàgà láti sọ fún àbúrò rẹ wípé ògo àti ọlá rẹ lọ lò láti di ọlọ́lá ọgbọ́dọ̀ o tọ́ bá dẹwò tí àṣàsí kan àbí ẹ̀fún kan bá dì ọ́ tọ́ dẹwò ẹ lẹ́kọ̀ ọ̀hún apolówó tí ẹlẹ́kọ̀ ọ̀hún bá sì polówó ọ bá wọn rà nínú ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ mo mọ ti fẹ́ ṣe báyìí bàbá sọmọ yẹn ò ní lọ sùkúl gbogbo èèwọ̀ tó ń wí ń kó kàn mí kókó ọ̀rọ̀ ni pé àbúrò rẹ ò gbúdọ̀ kú ò ní àkàtà ilé rẹ tó bá kú ò ní àkàtà ilé rẹ ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún apolówó. Mo retí bàbá, mo retí, mo retí pé ẹ sọ fún mi bàbá ẹ dẹ́kun ọjọ́ kejì ni ẹ má jẹ́ kí tèmi bàjẹ́ mi ò fẹ́ kú nísìn ẹ dẹ́kun tó ọdún bàbá mi ò tí ì jayé tó mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni ọdún mélòó náà mo fi gbádùn owó jẹ́ títí mo ṣẹ̀ṣẹ̀ ní yìí ẹ dẹ́kun tó ọlọ́ bàbá ẹ dẹ́kun ìṣàlù fún mi. Èwo lọ wá ń jó bí ewé ewé ojú omi tó ń jó bí ewé ojú omi ọlọ́gbọ̀n ẹ̀dọ̀ ọ̀ǹdí ayán lórí ìṣẹ̀dá rẹ ìṣẹ̀dá rẹ wọ́n ní wọ́n ọ̀là fún ṣẹ̀dá rẹ alẹ́ ṣètò ọ̀là fún ọ lọ́wọ́ tìka ara rẹ báyìí lọ́wọ́ gbé ògo ọ̀hún wá dànù ọyìn dànù bí ẹni jẹ́ omi inú lọ́wọ́ ń gbọ́ pìtìpìtì káàkiri bí ewé ojú omi. Sísekù ohun àṣekù ń bọ̀ ọwọ́ náà àbáyọ ń bọ̀ fi nígun ẹ̀ka ń bọ̀ ọwọ́ náà àbáyọ. Bàbá o ẹ dàpọ̀ ẹ ṣe ẹ ṣe ẹ
Emi lo wi be. Merci. On ba wi mo wi na nu. Ah baba esi. Bo je ri. Mo lo. Esi. Esi baba. O buro mi yo ju yin se. O buro e pe fun wa. O buro. Esi. Esi mo lo. Amande ye o mo pe we re pe oni bi kan gba mu gbogbo ara ni fito ni lai lai. O mo aran lo. Aran lo. Son sogiro mo pe o ko je mi ni ho son sogiro je mi ni ho kare son sogiro alujonu na mo naye son sogiro son so okunrin tori son so ti je pe gbogbo ori re patapata son so na ni eh ani ti se o ba pe ni enikan yin pese mo fe ran orun se kan rin mo fe ko lo gba mi le Joseph nibi kibit ba wo wa ko le pada sile so yi o so ngiro alujo ni beru eku kagiri gbara re nija so ngiro to je pe gbogbo ara re patapata soso na ni kare o ya pa lo Call Lua. Call Luko Padale. Mala. Kari. Father, in the mighty name of Jesus, Father, every power that is active for us is a name of Joseph. You know the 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 name of Joseph. Kani lati gba ti baba ati ya wa ti ku ani bo ni kin sa lo tani kin ke pe aye mi Bodami, Jesu, Bodami, Bodami.
Ah! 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 Ah